Mátíù orí kejì ẹsẹ̀ kẹtàlá. Nígbà tí wọ́n sì lọ, kíyèsí áńgẹ́lì Olúwa sì yọ sí Jósẹ́fù ní ojú àlá. Ó wí pé, dìde, gbé ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, kí o sì sá lọ sí Íjíbítì, kí ìwọ ó sì gbé bẹ̀, títí èmi ó sì sọ fún ẹ, nítorí Hẹ́rọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa. Hẹ́rọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa. Mo gbàdúrà fún ẹ lónìí pé gbogbo agbára òkùnkùn, gbogbo agbára ayé tó ń wá ìparun ẹ, kí ọ̀run kó pa ọ̀run lórúkọ Jésù. Àwọn àdúrà kan wà tó ń láti gbà láì bẹ̀rù. Àwọn àdúrà kan wà tó ń láti gbà láì fòyà. Ẹni tó fẹ́ tó ń lé ẹ pa, o gbọ́dọ̀ súre fún. Ó fẹ́ pa ayé ẹ̀rù, ó fẹ́ pa kádà ẹ̀rù. Kì í ṣàwọn ọ̀tá tó náà sọ pé ká súre fún ẹ̀. Mo gbàdúrà fún ẹ pé gbogbo agbára ìdílé bàbá, ìdílé màmá, gbogbo alágbára àdúgbò, gbogbo agbára tó wà lófurufú, tó wà nínú ilẹ̀, tó wà nínú omi, tó wà nínú òkúta, gbogbo agbára òkùnkùn àtáyébá tó fẹ́ pa ẹ̀rù, tó fẹ́ pa ayé ẹ̀rù, tó fẹ́ pa kádàrá ẹ̀rù, tó fẹ́ pa ìdílé ẹ̀rù, tó fẹ́ pa ibi iṣẹ́ ẹ̀rù, kan parun lójijì lórúkọ Jésù. Hẹ́rọ́dù parun lójijì ni. Ó parun lójijì ni. Jésù Olúwa, Hẹ́rọ́dù fẹ́ parun. Ohun tí ọ̀rọ̀ ìwé mímọ́ sọ ni o. Hẹ́rọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa. Ọmọ òòjọ́. Hẹ́rọ́dù fẹ́ pa ọmọ òòjọ́. Ọmọ tí ò tí mọ ọ̀tún sí òsì. Àwọn agbára òkùnkùn wà tí tán lépa ẹ̀. Ìwọ gẹ́gẹ́ bí Kírísítẹ́nì ní láti gbàdúrà, ó ní láti sá fún ẹ̀ṣẹ̀. Má jẹ́ ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ni èṣù ń lò gẹ́gẹ́ bí àgàbà láti mú Kírísítẹ́nì. Wàá sá fún ẹ̀ṣẹ̀ ni. Wàá sá bí Jósẹ́fù. Ó bá láti fi aṣọ ẹ sílẹ̀, wàá faṣọ ẹ sílẹ̀ kó sá. Má bá ẹ̀ṣẹ̀ ṣọ̀rẹ́. Mo gbàdúrà fún ẹ lónìí wípé iṣẹ́, ilé, ìdílé, ọmọ ẹ, ayé ẹ tí Hẹ́rọ́dù fẹ́ parun, kí Ọlọ́run kó pa ẹrẹ́gùn ẹ̀rùn lójijì lórúkọ Jésù. Bí o bá ṣe ń rìn lọ́nà òdodo àti ọ̀nà òtítọ́, kọ́nà ń gbé ẹ lékè. Gbogbo àwọn alágbára, gbogbo àwọn Gòláyátì, gbogbo àwọn Émà tó dojú ìkẹjà kọ ẹ, tí ò ń jẹ́ kó sùn lóru, yóò jẹ́ kó sùn lọ́sàn-án, tó ń ní ayé ẹ lára, tí ò jẹ́ kó nísinmi, tí ò ń jẹ́ kó mí, kí Ọlọ́run kó dojú tì wọ́n, kí ilẹ̀ lánàá kó gbé wọn mì, kí ire àti àánú kó tọ̀ ẹ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Jésù Kristi Olúwa wa.